mo bóyin dé ẹ mọ́ ńlá mo gbéyọ̀ dé dandan ni ká gbẹ́nu sí ọ̀gá mi. mo pẹ́ nílé olúgbọ́n ló jẹ́ kí n máa fọgbọ́ ọgbọ́n kọrin ọdẹ ìjálá mi tó mú ọgbọ́n lọ́wọ́ mo pẹ́ nílé olówe mo pa mo pẹ́ nílé alásà ló jẹ́ màsà dá o tèmi bá wá ń gborílẹ̀ bàbá rẹ̀ lọ níbo ni bàbá mi bolúwa ti fẹ́ Ayọ̀mídé ọmọ àjílà ọ̀tún Èkìtì sánilé bàbá rẹ̀ ìwọ lọmọ ọ̀tún mọ bàmọ́ gbọ́ bí wọ́n ṣe ń kí bàbá rẹ̀ ìwọ lọmọ onírèké àgbéjò ọmọ olódì àtìlẹ̀mọ́ ọmọ ìrèké àràgà nídùn ọmọ ayé nídùn ìrèké rí àìdùn òyìn mọ̀ọ́mọ́ ọmọ olóró àǹsà mọ́ gbọ́ kẹran mọ́ jẹ kágùtàn náà mọ́ jẹ ọ̀tún mọ́ bá òṣèré ọmọ akínlá lọ́tún ọmọ olórògbò kìjì lọ́tún òkú ọjọ́ bí òní o àṣèyí sàmọ́dún lágbára Elédùmarè ọba Olúwa ti fẹ́ o ayé rẹ̀ á dá bàbá mi Olúwa ti fẹ́ bẹ́ẹ̀ náà lórí òkú ọjọ́ bí òní àṣèyí sàmọ́dún lágbára Elédùmarè ọba ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀mí ikú tó yáwó ní pa ọ́ ò ní bọ́sọ̀nù lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ bàbá ń rọ́mọ lọ́jọ́ bí o bẹ́ẹ̀ bàbá ń rọ́mọ lọ́jọ́ bí ẹ bá ń kí okú tọ́jú àròyé o àṣèyí sàmọ́dún lágbára Elédùmarè ọba bẹ́tì rẹ̀ bá wá ń já o bẹ́tì rẹ̀ bá ń já ní o má sì pè lémi àròyé ló ń gé ọwọ́ ọjọ́ àkíọ congratulations. Happy birthday.